Ijebu Congress ESCO members paid courtesy visit call on the executive chairman of Ijebu East local government. The chairman of the Ijebu Congress, in the company of some of the members of the ESCOs, paid a courtesy call on the Ijebu East local government executive chairman, Honorable Adewale Adedayo, at his Ogbere Ijebu office. Ọmọ banta ogorogaluda gbọnujagun ọmọ. I like that our visitors today are the Ijebu Congress. I welcome all of you to today's program, sir. You are most welcome. To start with the program, I'll call on our auditor, internal auditor, to give us a quick prayer. Let's pray. In Jesus' name. Father, we thank you for today. We thank you for the gift of life. Father, accept our thanks in Jesus' name. Amen. We commit every activities unto your hand today. Father, take preeminently control in the mighty name of Jesus. Amen. All deliberations we commit unto your hand. In Jesus' almighty name we pray. Amen. Thank you very much, sir. Starting with the introduction, as I said earlier, we have our amiable, indefatigable, our chairman. He is a very strong person, and we thank God for the victory of him winning the recent election. Our humble chairman, Honorable Adedayo Adewale, otherwise known as Babalawo. Piloting the affairs of the local government within is our Honorable Miss Oyesonya Adetutu, the Vice Chairman of Ijebu East local government. And we have our other leaders here, Otumba Johnson Ogundeko, Dr. Bankole Oshisonya, Honorable Deko Onomusi, and we have Otumba Ajewole Ajisebi Oyo. Thank you very much. And we have in our midst too, in the hierarchy of the career officers, the acting Oga, Mr. Odunfa. We also have Mr. Adesoye T.A., the Director for Finance and Supply. We equally have our internal auditor, Mr. Adesoya. Works. And we have Mr. S.K. Sakatu, representing work department. We equally have Mrs. Olukoya here, representing West Department. Yeah, welcome. Onofalu, representing Planning Department. You are most welcome. I will now call on anyone representing the Congress. Sorry, I'm Mrs. Olatunji, Information Officer. Sorry, I'm our knowledge chairman here. Sorry, he's staying behind me. The colleague here. Thank you very much. Let me first call on the chairman to give us welcome address before we call on the Ijebu Congress. Sorry, the introduction, sorry. Any person representing the Ijebu Congress. Thank you, sir. Chairman ẹni kò káàbọ̀ orí kalẹ̀wé. Èmi rí Ahmed Adéwọ̀mí Gafar. Èmi ni General Secretary, Acting General Secretary Ijebu Congress. Colonel Awokoya. Adeleke, beg your pardon. Colonel Adeleke, please. Chairman Education Committee, Professor Latuba Amochi. Chairman Health Committee,
and the treasurer to the Egbe Palabata. This is Kade Wike. And he said before you here is my honorable chairman, Ijebu Congress Worldwide, Prince Umimebode. Ẹ ṣe sá ẹ káàbọ̀ èmi náà chief ẹ sọ́jú ẹ ṣe sọ fún ẹ káàbọ̀ sá ẹ rẹ sóye sá on a singular honor I would like to equally welcome Mr. Mebude. Sorry sir. Thank you sir. You are welcome. Now call on the chairman. Mo kí n pé ẹ̀kú àbọ̀ sí àárín wa ilẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ pé nínú ẹgbẹ́ Ìjẹ̀bú Congress tí ẹ̀ ń ṣe tí à ń ṣe lórí ọmọ ẹgbẹ́ lèmi náà. Nǹkan tí mo nífẹ̀ẹ́ jù sí nínú Ìjẹ̀bú Congress ni pé ẹ̀ ń ṣe olóṣèlú, ẹ̀ wá ipò òṣèlú, ẹ̀ ṣiṣẹ́ fún olóṣèlú, ṣùgbọ́n ìlú lẹ̀ ń ṣiṣẹ́ fún. Níbikíbi tẹ́mi bá dé pàtàkì jùlọ nígbà campaign àdìpé nísìnyí náà mo máa ń sọ kíní kan fún àwọn èèyàn pé àwọn tí wọ́n bá rí lè jẹ́ Yorùbá gidi wọ́n jẹ́ ọmọlúwàbí àwa kan à ń pera ní Afẹ́nifẹ́re ṣùgbọ́n àdàmọ̀dì Afẹ́nifẹ́re pọ̀ ń sìn táfẹ́nifẹ́re bá déjọba kò ń ṣòun ló máa polówó rẹ̀ àwọn iṣẹ́ tó bá ń ṣe ló máa polówó ẹ̀ náà máa fi mọ̀ bóyá Afẹ́nifẹ́re ni àbí Afẹ́nifẹ́re kọ́. Pẹ̀lú ìwọ̀nba díẹ̀ tèmi ti rí nípa Ìjẹ̀bú Congress ìgbàgbọ́ mi ni wípé orin tí gbogbo wọn ń gbà káàkiri ń ṣe àwọn kan náà fẹ́ ṣe Yorùbá nation fún orin ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí bàbá Awólọ́wọ̀ ti bẹ̀rẹ̀ láti 1950s ní first standard bí ìgbà tá à ń jẹ́jẹ́ fún ilẹ̀ àwọn bàbá wa ni pé ó di dandan ká tún ṣe ó di dandan ká gbégbá ìgbà ń ṣe pé gbégbá nípa gbígbé kan míì sókè ẹ lè gbégbá bẹ̀ káwọn èèyàn kankan má rí ṣùgbọ́n bó ṣe wà nínú yẹn pé ká gbégbá fáyé rí nǹkan táyé rí nǹkan tínú yín dùn sí nǹkan tẹ́ fi ń yan gan ni nǹkan tẹ́ fi ń sọ pé yes àwa nǹkan ẹlẹ́ṣẹ̀ ìṣẹ́lómi ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ wà tí ó bá ń ṣe nǹkan tí èèyàn lè fi yan gan èèyàn ní gbégbá fún ayé láti rí wọn máa bù wọn lẹ́nu ó wà lára nǹkan tó ń dùn mọ́ ní Ìjẹ̀bú Congress because lára àwọn nǹkan tí mò ń rí láwọn post WhatsApp náà gan báwo la máa ṣe security ní Ìjẹ̀bú báwo la máa make sure pé health care services ó wà òkè ní Ìjẹ̀bú báwo làwọn kátàkárà àwọn èèyàn ṣe máa báwo làwọn èèyàn ṣe fẹ́ lówó lọ́wọ́ bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ dúpẹ́ lọ́wọ́ yín gidi gan pé lára àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ní ìwọ̀nba díẹ̀ tí mo ti bá yín lò ní wípé olóṣèlú tó bá dé ipò tó yẹ pé gbàtọ̀ búra fún tán tó ti jókòó sórí àga ló ṣe ronú nípa nǹkan tó máa ṣe ìyẹn òun ṣe èèyàn tó máa ṣe nǹkan tó ní lárí kó tó kúrò bẹ́ẹ̀ kó tó dé ibẹ̀ yẹn ó ní láti ní gbogbo nǹkan tó fẹ́ ṣe lọ́wọ́ ó ní láti mọ̀ nípa gbogbo nǹkan tí ò ṣiṣẹ́ àtẹlẹ́ tó ṣiṣẹ́ gbàmù tó bá ti débẹ̀ àwọn olóyìnbó máa ń pè ní hitting the ground running ẹsẹ̀kẹsẹ̀ tó bá débẹ̀ tó bá délé tó rẹ́dì fún iṣẹ́ tó ti plan gbogbo ẹ̀ tẹ́lẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ tó bá débẹ̀ ló máa ṣe lọ pẹ̀tẹ́ má bínú ẹ jẹ́ kí n kọ́ first stand Afẹ́nifẹ́re yẹn because òun ló wrap up àwọn nǹkan tí mo mọ̀ nípa Ìjẹ̀bú Congress àti àwọn nǹkan tó gbé mi gangan tó nígbà iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí nǹkan tí èèyàn lè mú èèyàn gan lèèyàn gbé sókè fún gbogbo ayé láti rí nǹkan tó máa tìyàn lójú nǹkan tínú èèyàn ń dùn sí nǹkan tó máa fi búyàn èèyàn lè gbéga pé káwọn ayé rí ó dẹ̀ dùn mọ́ mi nínú pé ẹ̀yin tẹ́ wà ní Ìjẹ̀bú Congress from top to bottom you are very much concerned about the development of Ìjẹ̀bú land. Very much.
about that. And individually, I mean, àwọn ẹgbẹ́ wọn ṣe I never job. Ṣé ìrìnàjò bá fẹ́ kọ ìrìnàjò bá fẹ́ ta sára pọ̀ bí akẹ́kọ̀ọ́ wa pé àti dáadáa. Sínú àwọn náà máa bẹ̀rẹ̀ pé bàbá kọ lẹ́tà yìí sí wọn ní yọ wá ṣe ṣé wọn nígbà oúnjẹ lẹ́nu àti wọn ní ṣe kíní kankan. I've seen the names and I've seen the contributions of individuals of the Congress, and me personally, I'm very, very pleased about this. Èmi ní ìgbàgbọ́ kan máa ń sọ fún àwọn èèyàn wa, èyí ṣì dìde ní onígbàgbọ́ náà ń pè ní Christian, èyí ṣì dìde ní Mùsùlùmí, ẹlẹ́sẹ̀ kẹta wà nínú, ṣùgbọ́n èmi máa ń pèrà mi ní Mùsùlùmí ìbílẹ̀, Yorùbá Muslim ni máa ń pèrà mi. And nǹkan tó kì jùlọ nínú ìgbàgbọ́ wa ni wípé ó kàn yẹ pé àwọn Pentecostal Christian gbọ́n ẹ máa ń interpret Bible gba máa ń gẹ́ka síbi wọ́n mú ìrántí nǹkan kan nínú New Testament pé ẹsẹ̀ ìgbàgbọ́ tó ń gbé pé àwọn tó ti kọjá wọ́n wò wọ́n bí àwọn ti ṣe ń ṣe kọ́mọ̀ bá ẹni sọ wọ́n fọ ọ̀hún oṣì ẹni bí ní Ìjẹ̀bú ń pè lóṣì àwọn dead ancestors àwọn ancestors tó ti kọjá náà ń pè lóṣì. It is in the same way in the New Testament that the warriors of faith who have fought for the faith of Christianity wọ́n wo àwọn tí wọ́n practice in sin ṣùgbọ́n the average Pentecostal alágbèyàn tó ti kú ti ọjọ́ ìdájọ́ problem wọn rẹ̀ yẹn ṣe tèmi yẹn ṣe ọmọ àlè. Ìgbàgbọ́ mi ni pé àwọn òṣì wọ́n wo nǹkan tá à ń ṣe tá a bá ṣe dáadáa àwọn ló máa kó pàdé wa lẹ́nu gbòdì ọjọ́ tá a bá dákẹ́. So èèyàn tí ò bá ṣe bó ṣe yẹ kó ṣe mo ò dúró de condemnation aráàlú mo ò dúró de condemnation àwọn legislators. Mo ń ṣe pé ìgbà kan máa dó àwọn ìlú wa ìdán máa tẹ̀tọ́ àdúrà àwọn bàbá ní pé kó develop ìmúhàn tí bá ń ṣe nǹkan tó lè gbé ilẹ̀ yẹn ga àdúrà tí wọ́n làwọn ṣe ó wà important sí mi dára nǹkan lọ fún but it is my firm belief that the spiritual that controls the physical. Once the spiritual is sound, then the physical because before Jesus Christ went to the cross àwọn òṣèré àwọn abọ́ọ̀lù lókè ohun tí lọ́gbà àdúrà Èlíjà dúró fún àwọn kí mo sí èríkejì àwọn òṣèré wa bọ́ọ̀lù bẹ́ẹ̀ kan ráyé lọ́kàn wọn àgbélé ìgbàgbọ́ wà tẹ̀lé pé ìṣẹ́ níjẹ̀bú nìkan nínú wọn Yorùbá ní ìmọ̀ dípẹ́ǹdì ìbò ní kálukú bá rí báíbù rẹ̀ ìmọ̀ ìgbọ̀n lọ ṣọ́ọ̀ṣì ìbí ń sọ fún Ọlọ́run Abrahamu Ọlọ́run Ìsákì Ọlọ́run Jákọ́bù tí Ọlọ́run Ámbàlíbàmì Ọlọ́run Jésùfù lè bí Ọlọ́run ọlọ́fin ògbó àwọn ẹ̀yẹ́ ń dáná ọ̀fẹ́ torí kí mi jọ ohun yẹn ìjọ́lẹ̀ Ibrahim ara àwọn ló ṣe jọ ọmọ ohun tí ó Ámbàlíbàmì lè rí gbogbo ọmọ mi tó máa mú mi. So inú mi dùn gan pé àwọn programs and ideas it's about the first stanza of the Afenifere anthem, which is very, very good for me. You want development for this land. There is no way development will not come into your lives and your families. There is no way, because you want to lift up the banners of your father. In those days, army to ban lift up banner. The banner is you are looking. I will not need victory, I will not win. So by the time you are doing everything possible way, ojú ògbúdọ̀ tilẹ̀ iṣẹ́ ojú ògbúdọ̀ tiwa tójú bá tiwa nílẹ̀ ojú tí àwọn bàbá wa kan ti lọ. As long as you are doing things that will make those old men to be happy in their graves and on the other side, they will be happy with you as well. No doubt about that. And as Elijah and the other guy, Moses or whatever, strengthened Christ for his journey to the cross, our ancestors too will also strengthen us for any and every challenges that may be out there. I pray that friendship better. You are spending your personal money, you are spending your time. I told the other, at least every professor will be calling the joke so ilé ìwé ṣe pàtí pé rẹgbẹrẹgbẹ kan máa dàgbàdà lọ́jọ́ ìjọ kẹta ilé ìyá tó ní ká fún wa ṣe ìwé ìhùn káàkiri. Serious business làwọn ilé ìwé wà fún, serious business non face bí ìlú ṣe máa develop, bí ìlú ṣe máa dàgbà sí, bí ìlú máa dà fáwọn èèyàn. So let me just stop here and yield the floor to my chairman.
ṣe ogun ọlọ́dún ṣe wà ní ẹ̀ńtà akọ́fì àsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọjọ́ ìgbésẹ̀ tó bá sẹ́yìn sáwà. Thank God for your lives. Ìjẹ̀bú Congress ó necessary kí n kọ́kọ́ sọ bá ṣe díẹ̀ fún yín. Mo lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ́ àmọ́ wa ó tètè sọ ọdún kí n sọ ó ti gbọ́ àròsọ lẹ́nu mi. But I think I should still say one or two things. Ìjẹ̀bú Congress is an association, an umbrella association, all Ijebus all over the world. All over the world. The sons and daughters of Ijebus all over. This association was created to act as a vehicle of mobilization for all Ijebus. So that gbogbo nǹkan tí a ti ní tẹ́lẹ̀ bí Ìjẹ̀bú ṣe wà tẹ́lẹ̀. Máa fẹ́ sọ fún ikú sẹ́ni tí ìlú ẹ̀ máa dùn sí tó bá ń lọ lórí títì tó máa rí bẹ́ẹ̀ àwọn títì wa ṣe rí. Bó ṣe rí kọ́ńgbà àwọn bàbá wa kọ́ lélẹ́yìn. Kò sẹ́ni tó máa lọ rán tó máa rí bí àwọn environment ṣe rí bó ṣe dọ̀tí. Bó ṣe rí ńgbà yẹn kọ́ ni. Ńgbà yẹn kò sówó púpọ̀ bọ̀tà àwọn èèyàn wọ́n ń gbé ìlú ọkọ̀ wọn balẹ̀. Bọ̀tí sìn à ń sùn àdì sùn dáadáa ni. Things are not right again. Kí ló kọ̀ ṣe? A ti sùn gbàgbé. A ti fi gbogbo ẹ̀ sílẹ̀ fún àwọn ọmọ máa ṣe. Láṣẹ́wádìí sáré pé kò gbọdọ̀ rí báyìí. Tá a bá kọ̀ntínú báyìí, àwọn ọmọ wa máa bèrè lọ́wọ́ kí lẹ́yìn náà ṣe ń gbà yẹn, ṣe bẹ́ẹ̀ wà láyé. Ṣe bẹ́ẹ̀ lẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbé kí lẹ́ ṣe, báwo lẹ́ ṣe impact environment, báwo lẹ́ ṣe impact society yẹn. Láṣẹ́wádìí sáré pé tó, I think we should do something about this. A lè lajú wa sílẹ̀. Kí kòkòrò àti oríṣiríṣi kókó wọnú ẹ̀ aláti dìde láti gbára wa sílẹ̀ láṣẹ kóra wa jọ. And I will tell you one thing, association yìí kì í ṣe fáwọn orí fraps o, kì í ṣe at all of us were àwọn èèyàn jàǹkànjàǹkàn ló kún báyìí. We have doctors, professors, generals, in fact former AIGs dọ́kítà níbẹ̀ ọdún méjì or mẹ́ta. So nǹkan tí mo ń try sọ fún yín pé àwọn èèyàn tó wà ń bá ẹ̀kí iṣẹ́ àwọn èèyàn tá a máa fọwọ́ tì lẹ́gbẹ̀ẹ́ tá a máa fọwọ́ tì sí lẹ́gbẹ̀ẹ́. A ní àwọn ọ̀túnba, a ní àwọn kábíyèsí. In fact gbogbo àwọn kábíyèsí ọba tó wà ń Ìjẹ̀bú land, they are all members of Ìjẹ̀bú Congress. So Ìjẹ̀bú Congress gbogbo ẹ̀yin tí ẹ wà ń bá yẹn náà gbogbo members ní àbí tí ẹ bá ti ìbò àjọ ẹ̀ wá. But nǹkan tí a ta ṣe fún wa ni pé àwọn kan ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà, àwọn kan ló máa sọ̀rọ̀ fáwọn èèyàn wa. Bí nǹkan ṣe ń lọ sí àfẹ́ràn rẹ̀ àláìkẹ́ àdé láti reject ẹ̀. Ìlú ò gbọdọ̀ máa lọ bó ṣe ń lọ báyìí. Àwọn tá a fi síbẹ̀ pé wọ́n ṣàṣojú wa kọ́ represent wa wọ́n lọ síbẹ̀ wọ́n kówó sápá ara wọn ni a lè béèrè nǹkan alájú wa sílẹ̀ wọ́n dẹ̀ fi àjẹ wa láṣẹ ní eléyìí ti tó a lè gbà mọ́. This is the time for us to interrogate them. Owó tí ẹ̀ ń gbà yìí lẹ fi ń ṣe. Ṣé àwọn èèyàn wa la fi lẹ́bí tọ́jú ní ẹ̀bí tọ́jú ara ti yé nìkan? No, kò lè rí bẹ́ẹ̀ yẹn. Owó tí ẹ̀ ń gbà yìí fún àwọn èèyàn ní àwọn èèyàn tó at the local government level lówó yìí wà fún. Kí lẹ fi ń ṣe? Ẹ fi kọ́lé, ẹ fi ra mọ́tò, ẹ lọ kọ́lé sí abroad, ẹ kó ògùn ẹ lọ pẹ̀lú family. No! So gbọ́dọ̀ àwọn àgbà ìdí we are all doing selfless service. None of us is earning one kobo ní owó tó tọ́ tàbá rí báyìí. À ń fi owó àpò wá sílẹ̀ láti ṣe ni. Gbogbo bá ṣe ń lọ kiri ìsìn àwọn láàrin kó sínú mọ́tò fúnra àgbà lọ́wọ́ anybody and nobody is paying us a dime. That's why I sọ pé àwa ní àṣẹ láti lè bẹ lọ́wọ́ local government ẹni àpè báwo ṣe náwó àwọn èèyàn tó ń fi ẹ́ síbẹ̀ tó ń elect ẹ̀ síbẹ̀ báwo ṣe náwó wọn ṣé nǹkan tó sọ pé àwọn fẹ́ lòún ṣe fún wọn àbí ọkọ̀ fún ìgbéyẹ àjọ̀dún ohun ti débẹ̀ wọn ti ní power and I can do anything ma kọ̀ọ̀fù sápò àsọ pé rọ àsìkò yẹn ti kọjá nǹkan táwọn èèyàn fẹ́ sọ pé àwọn fẹ́ ní kó ṣe fún wọn torí ẹ̀ lọ́ ṣe gbé ẹ síbẹ̀ ṣiṣẹ́ fún wọn tó o bá fẹ́ kúrò ń bẹ̀ kálómi bọ́ síbẹ̀ wọ́n ṣiṣẹ́ yẹn ní kó lọ síbẹ̀ kó lọ kó sápò ara ẹ̀ a fẹ́ kí Ìjẹ̀bú kó grow Ìjẹ̀bú we are all looking for a greater Ìjẹ̀bú nation Ìjẹ̀bú tá a lè fi yọgàn gbogbo alálọ́ rẹ̀ láàbùrọ̀ bọ́ láti travel abroad àti máa rí bọ́ òun ṣe rí
àwa padà wá sílé àwa ní gbogbo àjókòó sáàrin àmàkówà kò sápàdà àwa ní kan dáṣe àwọn àjíìpà ń sáré kọjá àtàmì sọ́dọ̀ wọn àwọn yẹn tàmì sọ́dọ̀ wọn náà padà lọ wálé tàbí wọ́n lọ́ba ṣẹlẹ̀ wọ́n tà sí jókòó gbogbo ajó ká tọ́jú ìlú wa gbogbo táà nígbà ká fi tọ́jú ìlú wa sọ́dọ̀ tí ìlú wa náà wà lè jẹ́ ẹ̀kọ́ táwọn èèyàn tó wá níta tínú wọn máa dùn pé àwọn náà fẹ́ farawé àwọn Ìjẹ̀bú yìí Ìjẹ̀bú pọ́pùlà gan náà ìlú olókìkí ni àwọn èèyàn Ìjẹ̀bú wọ́n gba ilé èèyàn tẹ́ bá jáde gbogbo bí tẹ́ bá lọ tẹ́ bá rí ibò ẹ̀rí Ìjẹ̀bú kò sí ìlú tẹ́lẹ̀ lọ ní gbogbo àgbáyé tẹ́ bá ti rí ibò ẹ̀rí Ìjẹ̀bú ó mìíràn àwọn Ìjẹ̀bú ń jáde wọ́n lajú wọ́n jáde a lè jáde bẹ́ẹ̀ ká lọ kiri pé everywhere la wà jáde lówó lọ́wọ́ a lè wá tọ́jú ìlú wa ní ìlú Ìjẹ̀bú àmú àlejò wa láti Èkó láti Ìbàdàn láti abroad kọ́ wá sí ìlú ọjọ́ àmà tiwa because ìlú dọ̀tí kò ṣiṣẹ́ fún àwọn ọmọ wa láti ṣe because àwọn tó wà ní tó jẹ́ lórí wa owó tó ẹ̀kọ́ fi ṣe àpò wọn náà kó sí láti sọ pé eléyìí ti tó ohun up to the state level nǹkan tó jẹ́ ti wá ẹ̀tọ́ wa a máa béèrè fún sí nǹkan tó jẹ́ ẹ̀tọ́ Ìjẹ̀bú àwọn ọ̀sán pé owó tí a bá rí àwọn ọ̀pọ̀tá àfẹ́ ṣe àfẹ́gbà fáwọn sàpàrà ọjà fúnra wa àfẹ́jà fáwọn ará ìlú ni àti àwa náà because ó wọ́n dáfárà ló wọ́n dáfáwà náà táwọn èèyàn bá wọ̀ tó bá rí pé ìlú Ìjẹ̀bú gbọ́nà la máa jẹ ọ̀rọ̀ ẹ̀ inú wa dùn láyé sọ pé Ìjẹ̀bú Congress must come and to the glory of God we will be running this organization for the past 3 years and the secretariat to Ìjẹ̀bú very big secretariat well furnished in fact well furnished secretariat in fact kábíyèsí orúgbogbo ọba ìmúrú lọ gbé secretariat yẹn fún wa in fact for the past 3 years àti sọ wọn kọ́bọ̀ nínú secretariat yẹn annual rent secretariat is 700,000 naira a year one kọ́bọ̀ àti sọ for the past 3 years àwọn èèyàn kan ló ń ṣe because wọ́n believe pé nǹkan tá à ń ṣe pé à ń jà fún àpò ara wa à ń jà fún àwọn ìlú ni ṣòjẹ́ láti decide pé ok ẹ jẹ́ ká tẹ̀ ní sùúrù díẹ̀ ká jẹ́ kí àwọn politicians kan sort ara wọn kan jọ chairman fún wa ní àwọn local government mẹ́fà tó form Ìjẹ̀bú nation pé tó bá ti yàn wọ́n tán a bá wọn sọ̀rọ̀ a sọ nǹkan tí àwa ń fẹ́ kọ́ ṣe fáwọn aráàlú a dẹ̀ sọ fún wọn pé bó ṣe rí báyìí o a máa call into question o a máa interrogate yín o aláwọn èèyàn tó wà nínú local Ìjẹ̀bú East local government a máa fún àrípọ̀ bí nǹkan ṣe ń lọ tẹ bá ń kówó wa ná a nígbà fún yín o tẹ bá ṣiṣẹ́ tó yẹ káwọn èèyàn ṣe kán ṣe fún wọn a nígbà fún yín o ẹ̀tọ́ àwọn èèyàn wa ẹ ṣe fún wọn ẹ fún wọn lómi ẹ fún wọn níná ẹ fún wọn lọ́nà tó dáa ẹ bá wọn sọ̀rọ̀ bó ṣe máa dá àwọn ọmọ máa ṣe lọ sílé ìwé nǹkan tó bá fẹ́ ní kẹ́ fún wọn ẹ má sọ pé ẹ̀yin fẹ́ kọ́ ọ̀ọ̀lù ńlá kan kẹ́ lọ fún ńlá rẹpẹtẹ máa kó káwọn èèyàn yín máa jìyà ẹbìnrin kan tó fẹ́ tó jẹ wọ́n lógún kẹ́ ṣe fún wọn nǹkan tá a fẹ́ nìyẹn time tẹ́ kọ̀ máa jókòó tẹ́ máa sọ pé ẹ fẹ́ gigantic project kan because ẹ mọ̀ pé tẹ́ bá ti kọ́ náà àgbóyún náà lọ́wọ́ máa lọ ìyẹn ti kọjá ẹ jẹ́ kí àwọn èèyàn yín kọ́ mọ̀ ọ̀tẹ̀fẹ́ tó fẹ́ ẹbìnrin lọ́wọ́ kí wọ́n fẹ́ ẹ̀dẹ̀ bá wọn ṣe ẹ ṣe fún ẹ tí àwọn èèyàn yín lọ́rùn ẹ má fi nǹkan dùn wọ́n ẹ má fi gbogbo ẹ̀ dùn torí pé ẹ ti lágbára ẹ má sọ pé torí pé ẹ lágbára ẹ lè ṣe nǹkan tó wù yín Ọlọ́run ju gbogbo wa lọ ẹ máa rántí pé ẹ bá kúrò bẹ́ẹ̀ ọdún 2 mẹ́ta mẹ́rin ẹ máa kúrò bẹ́ẹ̀ kò sí nǹkan tó lọ títí tẹ bá lọ tọ́nà ẹ máa padà àwọn èèyàn yín náà lẹ máa padà wá bá báyìí sọ fún pé a máa padà a máa wá rí yín a máa bá yín sọ̀rọ̀ àwọn èèyàn yín ṣe wọ́n wà very important ẹjọ́ chairman màá kọ́kọ́ fẹ́ àsìkò ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ti wọlé èyí chairman wa and adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run again pé mẹ́mbà Ìjẹ̀bú Congress ní àjọ wà ń bẹ̀ láti bẹ̀rẹ̀ ní àjọ bẹ̀rẹ̀ ní gbogbo nǹkan tá à ń tí mo ń sọ ìgbogbo alájọ sọ nǹkan tá a fẹ́ ṣe náà ni ìṣèpẹ́ bí àwọn dédé ń sọ ẹ̀yẹ̀ mọ́ ń pa ẹ̀ àjọ mọ́ ń pa ẹ̀ láti bẹ̀rẹ̀ ní nǹkan tí wọ́n tó wá fi ń dùn ni pé ìkan nínú wa ló bọ́ sí ìbàyẹn sí so nǹkan tí a plan fún agenda wa a bá kùjẹ́ dùn àwa mọ̀ a ní confidence in him pé he will perform we have that serious confidence pé he will perform ọlọ́run á lè jẹ́ kó ṣe that confidence
ló ṣe pé the first local government council chairman tá a máa kọ́kọ́ wá rí after continue election tá a máa sọ pé ẹ̀ka àkọsí orí ètò yìí o àbá yíyọ ẹ̀kọ́ oríire ní ọ̀nàdìbò wálé àní. So on behalf of the Ijebu Congress, we say congratulations. And congratulations to your deputy also, your vice. Ọlọ́run á fún yín ṣe o. Àgbogbo bẹ́ẹ̀ ìfẹ́ Ọlọ́run á fún yín. Ìjọba ọ̀pẹ kékeré lélẹ̀ ibi tẹ́ ti bẹ̀rẹ̀ yìí, you still have a long way to go. Very long way and very high place láti dé. But ẹ má gbàgbé kọ́ta jọ sọ láti bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé ọ̀rọ̀ kọ̀ọ̀kan wá tájọ sọ nígbà tájọ kóra jọ àjẹsùn tájọ ń sọ̀rọ̀ kọ́ta fẹ́. My prayer is that you be an able representative. Ẹ̀jẹ̀ lè fún wọn ní ìmọ̀ tí pé even tí chairman local Ijebu Congress ọba sí báyìí, èmi náà member Ijebu Congress, in fact senior member Ijebu Congress ní mi, gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ ń pa gbogbo àjọ sọ sílẹ̀. So nǹkan tó ń sọ yẹn èmi náà fẹ́ ṣe ń gbà yìí. So thank you very much our chairman. You are welcome. Before I go forward, a ti ṣe àwọn asset àwọn committees ní Ijebu Congress and committees la fi ń run. We have committees on education, health, sports, projects, so many committees. We have 13 committees bá ṣe ń run ẹni yẹn. So anybody tó bá join Ijebu Congress ibi tó bá ti lè wúlò la máa fi sí. We are communication, yes, addressing communication. Mobilization committee tó bá jẹ́ security ó rà àwọn colonel wa àtàwọn generals ta ní àwọn ọlọ́kùnbẹ̀ àtàwọn ọ̀gá ọlọ́pàá tó wà ìlọ dúró sí. So àwọn tó wà ní project and infrastructure committee la sọ fún un pé you people go and brainstorm ẹ̀wọ̀n bí Ijebu nation tó ṣe ní problem, how can we help láti develop Ijebu padà láti bring it back to its lost glory. So a kó àwọn èèyàn jọ professors, doctors, engineers, architects, so many of them ọ̀pọ̀ àwọn ọ̀túnba náà àwọn kábíyèsí náà wà ní ọ̀tún ní input sí wọ́n jókòó wọ́n brainstorm over this work. It took them about 6 months. 6 months láti jókòó láti ronú láti fẹ́ kí náà ti Ijebu nation báwo la ṣe máa ṣe so that àwọn èèyàn wà nǹkan tó ń jẹun tó dùn wọ́n jù wọ́n lè enjoy it tẹ́tẹ́ àwọn èèyàn tó bá wà ní gómìnà tó bá lè follow nǹkan tá a ṣe sí báyìí la come out pẹ̀lú this report. A lè believe pé tí chairman wa àti the whole council tó bá make use of gbogbo nǹkan tó wà ń bí báyìí àwọn abìlẹ̀ àwọn ní ìdájú pé tí wọ́n bá follow nǹkan tó wà mẹ́tọ́ dẹ̀ ṣe dáadáa gbogbo alamọ̀mọ̀ rẹ̀ tàbárí ra wa àmàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So on behalf of the Congress, my chairman is presenting this to you. Thank you very much. Chairman, I should run. Ló gbé ìjọba fún ìyàwó wọ́n máa ń sọ kíní kan nígbà yìí wọ́n fi ṣe máa tún sí Yorùbá pọ́pọ́lẹ̀ wọ́n máa ń sọ kíní kan pé the greatest good for the greatest number of people. Kò ń ṣe pé ẹwà níjọba ń sìn àwọn olówó àbáwọn kan kàwé àbáwọn kan wà ní lẹ́wọ̀ àwa nìkan lè a máa ṣe nǹkan fún pẹ̀lú àwọn tí ò ní àwọn tọ́wọ́ wọn tí àwọn tó ń gbàgbọ́ láti ṣe nǹkan àwọn ọmọ pọ̀ jù àwọn ló yẹ ká kọ́ ìyàbò pé wọ́n rí nǹkan kún lára ìjọba tí à ń ṣe. Lágbára Ọlọ́run bí ọ̀sẹ̀ méjì tó ìpè ní wọ́n swear our in as council chairman. Ó likely kò jẹ́ express lẹ́gbàdé. The old Ondo Benin road is a complete mess. It's a federal road, which is state road. It was only given 2-3 states body. By the grace of God, we started work on it about 4 days ago. And I want to assure you that work will be completed within 2 weeks. Kò sí nǹkan tó ń jẹ́ port Òṣùmọ̀ àwọn abẹ́. We are working on the drainages now. And you won't believe it, 80 to 90% of the drainages, they are still okay. They keep the net.
iyẹ̀pẹ̀ silt ti kún ìwẹ̀ kankan kún iyẹ̀pẹ̀ regularly, that's a major thing. Then àwọn become ti dí completely àwọn kan kọ́lé, and that's one of the problems I've observed here even before I became chairman. A lot of àwọn olówó wa ìmí ń kàwé ìmí ò kàwé mọ̀ orúkọ oníbi tó máa ń rìn sí nígbà mìíràn àwọn tó wà owó ṣe lọ́wọ́ ilé èèyàn kọ́lé ràgàdì ń sìn délé tó wà àwọn àjòjì ẹ̀kọ́ blọ́ọ̀kẹ̀. Normally ó jẹ́ ẹ̀kọ́ tó ń help in the kind of environment that wà nínú pé kò help tó bá tẹ̀jẹ́ tó wájú ilé ẹ̀dì kan ṣe the next person náà tọ́lọ́ máa pín yẹn lọ́wọ́ sókè ìyẹn náà lè bẹ́ẹ̀ concrete náà ń rọ sábẹ́ drainage àwọn culvert yẹn. In fact, iṣẹ́ táwọn guys ń ṣe láti jẹta mo yóò kí n ṣe wà seriously àjà mo rò pé mo lè ṣe àwọn sálà gbàgbà kó síbí àdìẹ́ dọ̀bí tó ń fọ́ àwọn concrete yẹn láti lè jẹ́ kí omi rọ́nà lọ. Ìwé tójú bá ti rọ̀ most of these places tó ní potholes náà and àwọn omi tó ń rigún sí àárín títì ni, but we want to make sure that kò sí blockade kankan ní àwọn drainage tó wà ń bẹ̀. If I say we are going to do new drainage, see, just like I said, we're going to waste money. It's not as if we can't do it. We'll source some money here and there and we'll do it. But owó tó yẹ ká fi ṣe yẹn, why don't we put it on other projects? So I told them we are not going to do new drainage. Ilé tó wà bẹ́ẹ̀ lamala. I went to a Japanese school. Ní window. Level beginning in the schools were I started school 79, but now that one is good. You see ceiling by Niru Kaukon companies, and that one said qualitative and functional education. I did my MA in the UK. I mean, we see colleagues with only for all and like I said, I started from the Japanese school. We should come coexist because he let me just give Japan. There's only Japan. But we have a look at not from one man. Did you do revival? Pencil at the result. And I'm assuring you, when our pupils in primary schools, no just primary responsibility to our local government level, according to the constitution, I'm assuring you, when our pupils resume in September, it will be a different ballgame. To my co-bench àbí share lọ sí school. We are going to study once a day because nǹkan ti fà sẹ́yìn ju ìgbà títí wa lọ. There will be free food for them in this local government. Toilet facilities now wọ́n máa ní access to drinking water. Ní sọ borehole to anybody tó bá mu borehole ń kọ lẹ́tà sí typhoid fún rẹ̀ ni. They will have quality drinking water to drink in their respective schools by the grace of the Almighty God. Then títí tá à ń ṣe lọ yẹn ẹ lè máa mọ̀ pé 5 local governments ló papọ̀. Àwọn tó dẹ̀ papọ̀ ní 5 local governments yẹn àwọn lowest of the low ni àwọn tó ń tajà àwọn tó ń tẹja àwọn tó ń kó nǹkan kó bọ̀ wọ́n fẹ́ wá tà lọ́jà. And I'm coming to that market now. Whatever contact, whatever help that the Ijebu Congress can do for us. Because after Okeaje at the new market, all around us. People coming from Ogunwote side local government, tí wọ́n bá gbà tẹ̀lé wọlé, wọ́n máa gbà Ìjẹ̀bú fẹ́ wọlé láti gba ọ̀nà títí dé Ìjẹ̀bú Òde. Wọ́n máa jérò lẹ̀, wọ́n máa gbèrò àwọn tó ń lọ sọ́jà náà máa gbé. Tó ń bá ń bọ̀ láti Ìjẹ̀bú Òde náà, the same route náà ọ̀nà ìpínlẹ̀ tó máa ń bọ̀ lọ́jà. You have what side, this is Ìjẹ̀bú East local government. On their way to Ìjẹ̀bú Òde, they will pass through Ìjẹ̀bú North East local government. Yes. Part of Odogwu local government will pass through it, come to the end of Ìjẹ̀bú Òde local government. That is 5 local government, and that road is unmonitorable. Bagun ló wà ní gbogbo ẹ̀ títí wọ Ìjẹ̀bú Òde. So from Mushin to Ìtẹ̀lé, you will sort it out within 2 weeks by the grace of God. So ìjọba ló affect àwọn farmers the hunter ní ìlú kan because àwọn tó bá lówó lọ́wọ́ wọn ò jẹ́rò lẹ́gbẹ̀ẹ́ mẹ́ express náà máa gbà wọlé tó máa gbà láti bí wọn express náà máa gbà jáde yẹn díẹ̀ ló kọ́ wọn pé ọ̀nà kan ọ̀dà àbí tó bá fẹ́ ṣòkò ní weekend wọ́n máa sọ pé wọ́n máa gba títí tí ó dá but the average person living in this 5 local government tó ní wọ́n ti nà jọ dájẹ́ especially their small scale business they have to pass through that bad road.
they have that bed, and that's the first thing we are sorting out now. Apart from Kono Uda, I mean, elementary killing malaria, omi ma rejo Sibicon. Láti jọ volume of killing down low, but if one primary school, no one put in malaria, Tagbangba Ramsu, Benuba Mangadi, Tagbangba Ramsu, only to 10 or 11. That's why if I go to non-Yevu Tagbangba Lamasu. Òun ìgbà bí gan ẹgbàá lọ́mọ fi lé wa wọlé yìí gbàdé mo dé kò rí ẹ̀fọn kí ìdààmú because kò sí gọ́tà àbí omi mélòó lẹ́fẹ́ lóbi tẹ́ bá dà síta ó ti sink wọlé immediately bóyá torí population sí and ojú lílà and so on a lot of things ti ṣẹlẹ̀ jẹ́ pé ẹ̀fọn is everywhere ibi tẹ́jẹ̀ kúrò ẹ̀fọn sí láti jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ẹ̀fọn ti ń rise in there. I'm very sure pé the way we're going to do it ó lè di pé state àbí federal dasiwa but táwọn bá dasiwa we are going to insist on covered drainage because most places now open drainage now it's all over the place. We are going to insist on covered drainage and we are going to do things here wey in a way our drainages and one were blocked in the years to come because our covered drainage company dey go dey see how much iṣẹ́ ìbáwọn ṣe kí ní díẹ̀ díẹ̀ sí covered drainage is not low and better but maintenance ló mess up a lot of those places àwọn ni wọn kì í maintain nǹkan alagado ìkọ́ṣẹ́ politician nìkan sa civil servants have told them to when I first resumed they are here you have come here to work not just to earn salary alone to make money to build houses or to buy cars. Èmi ní ìgbàgbọ́ especially for those of them who are Christians I told them the first meeting I had here with them that the central point of Christianity is the fruit of the Spirit, not the gift of the Spirit. What is the fruit of the Spirit? Our Muslims, mainly our Muslims, ìbílẹ̀ and ìwà lẹ́sìn. Ìwà tó bá hù, that is the fruit of the Spirit. The Bible says on the last day, I will pour my Spirit on all flesh. Whether the person believes, believe in God, God does not discriminate in terms of giving his gifts to anybody. But the fruit tó máa so èso tó máa mú ẹwọ ìjọba àrùn yẹn ìwà tó ń kú sọmọlàkejì ẹni and it starts from where you work. ọ̀gá àjẹbá rántí mo sọ fún yín lọ́jọ́ yẹn mú kan fi ṣe example and I meant every word of it. Any road tí bọ́tò lọ́wọ́ àbí tó bá bàjẹ́ accident ṣẹlẹ̀ mẹ́ as a result of that photo the young people ìgbàgbọ́ ti gbé ìgbégbé ẹ̀jẹ̀ yẹn wà lórí whoever is minister of works whoever is commissioner of works whoever tó bá jẹ́ supervisor for works at the local government level àtàwọn àkàn ọ̀ràn ẹ̀mí tó jábọ́ ń bẹ̀ yẹn ọdún máa bèrè lọ́wọ́ lọ́jọ́ ìdájọ́. Meanwhile they will have made money àbíkan park owó yẹn sẹ́gbẹ̀ẹ́ nítorí máa parí kò sí ìyànkan tó máa bèrè lọ́wọ́ ọmọ oníkàgbà kan ọmọ wa jẹ́ ń bẹ̀ ọmọ wa jẹ́ ń bẹ̀ àwọn ọmọ wa jẹ́ ń bẹ̀ kan I'm not that about it tọ́mọdé tó ń dọ̀hún wọ́n máa bèrè lọ́wọ́ the drugs wọ́n kó drugs wá ń sìn wọ́n donate àwọn tó ń láwọn nurses of whatever whether at the state level or local government level they split into two almost all of them náà ní chemist ìdájí lọ síbẹ̀ ilé ìwé ẹ̀kọ́ fáwọn èèyàn kò sí ńlẹ̀ my brothers and my sisters ọmọ wa jẹ́ inú ìyá yẹn ọmọ wa jẹ́ ń bẹ̀ àwọn fúnra wa jẹ́ inú ẹ̀ àìmọye àwọn tó ń ti ní challenges nsìn ẹ lọ́wọ́ àwọn former ministers a lot of them normally I need diabetes I need stroke I need gbogbo ẹ̀ they go and find out about their own pẹ̀lú gbogbo tó wà lọ́wọ́ they are not enjoying a sense of it tí kámẹ́rà bá fẹ́ wá bí wọ́n fẹ́ fídíò àbí kí wọ́n yà wọ́n ní ma wá bá dáná máa ṣe gbọ́ ẹ̀kọ́ but privately in their lives wọ́n jẹ àwọn ìyà tí ò yẹ kó ju wọn rí torí pé wọ́n ti mẹ́sọ̀ nígbà ẹ̀ ọlọ́run jẹ́ èèyàn gbèsè àwọn èèyàn là ń jẹ́ èèyàn gbèsè nǹkan téèyàn bá gbìn ló máa bá àánú ìyá tó bá dá so lágbára ọlọ́run máa fi tẹnikún lágbára àwọn òṣì ìmú òní sọ́ọ̀tẹ̀ lójú máa fi òṣì àwọn ọba ẹni rẹ̀ alẹ́ nǹkan ọba ẹni ní ìjọ máa lè máa sọ gbọ́kàn wọn lágbára àwọn òṣì àáṣírí ọ̀hún àlùfẹ́ lábàá ṣe ohun òṣì rẹ̀ má bèèrè lọ́wọ́ ẹni léèṣí FCC léèṣí ICPC ìwọ̀n ní pọ̀ ọ̀hún òṣì rẹ̀ má bèèrè lọ́wọ́ ẹni ìdí oúnjẹ ká ṣe wọ́n ọ̀nìlú àná àáṣe lágbára ọlọ́run
àwọn Yorùbá kẹfẹ díẹ̀ nínú ọwọ́ kẹfọ ká má ṣe ọ̀hún òṣì wọn àbúrò náà wọn yẹn ọ̀ṣọ́ àbúrò náà wọn so bó ń ṣe yín rẹ̀ ẹ má bínú sí mi pé journalist ni mi sọ̀rọ̀sọ̀rọ̀ rà wá àlefagun lọ anywhere but lẹ́ẹ̀kan sí mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín but in rounding up èmi máa béèrè ìrànlọ́wọ́ kan wọ́n tẹ̀ka lẹ́bàá lè ṣe fún wa concerning Mushin market. I was there by 7 a.m. this morning because what I got was a fuse. It's all over the place. If you continue to do that, I don't know ta oúnjẹ ilẹ̀ kan kó sílẹ̀ ó fẹ́ gbà tó tébù yìí ọlọ́sàn nìsín èèyàn tó ń tajà gangan bí àwọn méjì mẹ́ta tí mo rí tán pàtẹ ọjà wọ́n lò kò ń ṣe nose mask náà lò wọ́n lò nǹkan tó fi dí imú wọn because of the stench ó sì náà tọ̀dá tẹ̀ wọ́n lè gbé ọjà nǹkan táwọn èèyàn máa jẹ wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ làwọn èèyàn wá lọ síbẹ̀ tó ń lọ́rùn there are those who are not just illiterate about health matters àwọn tó ń tiẹ̀ mọ̀ about health matters wọ́n máa bí pé irú àwọn nǹkan tó ń ta ẹ̀ cheap ẹ̀ka àdélé àṣàn àṣekẹ́ kan but for God's sake at the end of the day they are going to have health challenges and it's part of our responsibility to make sure that that doesn't happen. I've given instruction by tomorrow morning none of those things will be there but the larger one tèmi fẹ́ dem assist wa fún ni pé how do we modernize the place. Refuse collection won't be a problem in that market. I think my word I wrote on Facebook this morning. From next week, refuse collection will not be a problem in the place. But we need to take it to a higher level. You understand? I'm saying, come modernize, you know, that come out, push it, work. Tell it. If it's a private sector initiative, I don't mind. If it is something that people will come and we have somebody who works with an international organization or a development organization that is interested in such things. Because I am talking about the empowerment of the lower class. If you don't see your job money, so whoever contributes to that is like you are lifting up the lower classes in society. So I'm very, very much interested in that place. Colonel Limati, along with members of the security committee, because J4 there are some things that are happening. Other link one year body. Some of these court guys, normally a lot of them are moved in there. They are really, I think somebody was killed last week or 2 weeks ago. They are kidnapping and killing. So I've assured them in Abeokuta that we're taking steps there. We can actually lay on convention, but which is a major challenge of security. You take care of your immediate area. We say, can you imagine the next place? Because there's something that I discussed in the forum and it should not just be limited to a place. Because we are limited, spillover will affect another place and interest. So we are able to I'm sorry. This week, I'm very, very grateful. Then only kékeré kan náà mo fẹ́ ṣe publicly. Right now, I need to work in local government because things are not what they should be. For now, because tó jẹ́ pé statutorily pé ká tó máa gba revenue. Ṣùgbọ́n láti jẹ́ bó ti sọ ń dá awẹ́ ẹni ní wọ́n bá ní kẹ́ni. So pèsè náà máa bẹ ní gbé ìrìn rẹ̀ agbẹ́dọ̀ ridicule on bani agbọ́dọ̀ máa bọ́ ẹ̀ sí ìjọba lórí pépà agbọ́dọ̀ ìjẹ̀wéwà máa sọ́pọ̀ ọmọ ọdún sọmáàlì àwọn competition for on bani ṣe gba wọn ṣàwọ̀ and for God's sake is wrong. I mean telling multinational companies in particular they should not pay time to the local government. I mean your position, no matter how highly revered it is, you are under the chairman of your own government, not to talk of other people government. You know, this is in Tabanga. In my opinion, and so whatever assistance you can render to us on that, because if we have money, there are so many things we can do. To me, I'm also going to look at the that I believe is the easiest to do. Because the needs of the ordinary people, their needs, gone seriously. You know, I see 26,000 on the bottle.
àmàrà méjì mẹ́ta that 100,000 about 10 of them can share ìkànnì máa tajà òṣùwòsì tó máa tẹ́kẹ̀ àwọn ọmọ their needs are very very small so if we get what is due to us there are so many things we can do here so màá bá yín sọ private data ẹ ṣe gan ni o dúpẹ́. ọmọ bá ń ta ògbòrògbàlódà ògbòrògbàlódà gbọ́nù jagun ọmọ ṣe ọmọ ra ọmọ oníyebu àgbà ń do gẹ́rẹ́gẹ́rẹ́ níga lóde ìga níbi ẹ̀jẹ̀ kó sí òdodo omi owó yémulẹ̀ omi ilẹ̀ àwa ti lómi nílẹ̀ ká ìṣàwó láyé ìṣàwó òde o bàbá yeye. ẹ̀wẹ̀ sọ Ìjẹ̀bú ọmọ alárẹ̀ o ẹ̀sọ́ ẹ̀ka ní sùúrù ṣíkọ́ máa wọ bẹ̀rẹ̀. mo kí gbogbo wa kí a kó àbọ̀ sípàdé orúkọ tèmi ni Ahmed Gafar èmi ní acting general secretary Ìjẹ̀bú Congress. Inú wa dùn ayọ̀ wa kún ní Ìjẹ̀bú Congress àti gbogbo Ìjẹ̀bú and ẹ má bínú by extension mo ṣe lóko varsity. Ẹni lọ Muslim college others ló dé lọ. In life's journey Ọlọ́run máa tó nǹkan ẹ̀ àwọn ẹ̀yọ́ kan máa ń ṣe ni ṣùgbọ́n anybody kò tí ì sí ẹ̀dá kan tí Ọlọ́run dá tó lè kọjá kan tí Ọlọ́run tó lẹ́fù nípa bẹ́ẹ̀ inú wa dùn pọ̀ jù pẹ̀lú chairman wa Alhaji Tunde Gasa Abayoyo àwa ESCO members leadership ESCO members in the Congress làwa láti wá kí chairman ní ẹkú oríire náà ayọ̀ gbogbo Ìjẹ̀bú ní ayọ̀ náà bá wa kalẹ̀. Àmín o. Lábẹ́ bẹ́ẹ̀ láì máa gbà wá ní àsìkò lọ títí màá try láti introduce àwa tí a bá Ìjẹ̀bú Congress. Then in addition to that no our chairman here ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú Ìjẹ̀bú Congress. Ìjẹ̀bú Congress television wọ́n cover event up till the time ní tí ìgbà ìpínkò sí nínú Ìjẹ̀bú Congress television táyé bá gbà nítorí òun ni lead anchor Ìjẹ̀bú Congress television. Our first program and subsequent programs chairman wa lead anchor. So tí bá sọ pé tipa títọ́ rẹ̀ dédé náà àwárí ni mi ò sọ àsọdù because he's been part of us all through life and ìyẹn máa ń ó jẹ́ nǹkan ìwúrí fún èmi particularly to identify with that kind of a successful personality. I kept on wondering ṣé nítorí pé mo jù lọ ni mímí ò ṣe ní energy tó ní. I'm not flattering, but we've done so many things together. It is not on protocol. Can you sit down? Okay. Can you sit down? Thank you. Thank you very much. Now,
gẹ́gẹ́ bí mo ṣe sọ mo á try láti fi àwátàwà ní bíbọ̀n tí a wá represent the Congress ní ìfẹ́ pẹ̀wà lásìkò rushing ball níwájú. Fortunately again, to my far right is Honorable Wale Kojo. Wale Kojo is of the Department of Culture and Tradition in the Ijebu Congress, and we also know the role he's playing in this Congress today. Next to him, right to my right there, is Professor Lasun Badamoshi. Lasun from Ijebu Congress. And like I said, my own name is Orúkọ tèmi Ìbàdàn Ahmed Gafar Ribami, Ahmed Ribami sọ ní Gafar Ribami jẹ́ ọmọ olúmúṣà ọkùnrin wa. To my left here is my honourable chairman, Prince Bumi Mebudi. That is the chairman of the Ijebu Congress, Patapata Latokejile. He will be the one to tell us more about the Ijebu Congress in this very brief meeting. So, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀, our chairman, Honorable Babatunde Gaza, kó àbọ̀ sí orí Ìjẹ̀bú Òde local government àti Ìkàbọ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yín sí, Ọlọ́run ọba tó bọ̀ máa dúró tì yín o. Ìtọ̀nà ìgbéga ayọ̀ Ìjẹ̀bú ni Ọlọ́run fi ń ṣe ní ti ẹ̀yìn ẹ̀yìn láéláé o. Olúwa dúró tì yín àwọn olóore. Mo kí àwọn èèyàn wa láti Ìjẹ̀bú Congress tí wọ́n wá kí alága tí a yẹ fi ìbò wọlé lónìí. Bẹ́ẹ̀ fàlágà àwọn fún ìbílẹ̀ lóòótọ́ ọmọ ẹgbẹ́ yẹn ni alága tuntun tí gbogbo àjọ ìbùdó wọlé àwọn ni Alhaji Tunde Gasa. Ní apá àlàáfíà níbí ní Àrẹ̀mọ Adélèké Adéṣẹ́wọ̀. Ẹ káàbọ̀ sí. ọmọ ọba àṣírò nínú ọ̀pá. Èmi ni Adélé òṣìṣẹ́ àkọ́kọ́ ní ìjọba ìbílẹ̀ ti Ìjẹ̀bú Òde níbí. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Philip Ọlálékan Ògúngbùdù. Okay, the chairman, Olga àti Ọ̀túnba àwọn ọmọọba Àrẹ̀mọ ìbásùn máa ń fi ẹ̀sùn yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀sùn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tó jókòó sí ìgbà gẹ́gẹ́ bí sẹ́kítù àdìsọ́lẹ̀ kan the leadership Ìjẹ̀bú Congress ló wá sí ìgbà ilé mi ó yẹ ká ju báyìí lọ nǹkan tó kọ̀ sí ni pé ìlú ní ọjọ́ iṣẹ́ and gbogbo most of our people tó àwọn ìdìbò náà lọ́sùn wà lẹ́nu iṣẹ́ wọn àwa tí a jẹ́ díẹ̀ tí a jẹ́ oníṣẹ́ tiwa náà là sọ pé aláti ṣe dọ̀tún aláti wá sí ìbàdàn wọ́n ti fi wọ́n wọn Professor Lasun Gbadamosi chairman education committee wa and Honourable Kojo àwọn ni coordinator culture and tradition committee Honourable secretary wa náà ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àdéhùn abáṣẹ́ máa wà lọ bí wọ́n kún oríire wọ́n ti di eléyìí àwa lè mọ̀ pé ibi kékeré sì lè ibi tó ń lọ ó ga ju eléyìí lọ ibi tó lọ́run ti plan àti bí wọ́n dé wọ́n á lè gbàgbọ́ Ọlọ́run inú wa dùn láti wá síbà nítorí pé ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ wa Ìjẹ̀bú Congress in fact he's just ordinary member very strong and influential member Ìjẹ̀bú Congress ní chairman Ìjẹ̀bú Òde local government council but nínú wa fi dùn bẹ́ẹ̀ náà ni pé gbogbo nǹkan tá à ń ṣe gbogbo policies wa gbogbo objectives wa mission gbogbo ẹ̀ ni
honourable Alhaji Gaza mọ̀ ń pa ẹ̀ gbogbo ara ojókòó láti formulate nǹkan tó wà ń bẹ̀ and kí la ṣe dá Ìjẹ̀bú Congress sílẹ̀ our sons and daughters Ìjẹ̀bú nation àwọn pé kí ló ń ṣẹlẹ̀ ń Ìjẹ̀bú nation ò lè ṣe báyìí máa lọ títí náà gbogbo nǹkan ò dá tẹ́ bá lọ kiri ẹ pé gbogbo títì gan kò sí bí Ìjẹ̀bú ṣe rí nígbà táwọn kiri tá à ń dàgbà kọ́ lórí ń sìn àwọn àrùkù máa dájú báyìí lọ ní gbogbo ẹ̀kọ́ ìlera òwúrọ̀ àwọn tó wà tá a fi ṣe lórí wa tán dé tán wà ń bẹ̀ tẹ́lẹ̀ àwọn ló ń jà fún tí wọ́n bá ti ní tàpọ̀ wọn kò sí tó kàn wọ́n pẹ̀lú àwọn tó kù mọ́ bámúbámú ló ń ṣe ọmọ bẹ́ẹ̀ lómi bí ẹbí pa ẹlòmíì bí ẹbí pa ẹlòmíì lábàdìsá pé àwọn ò lè máa wo ìlú bó ṣe rí báyìí náà nígbà tí wọ́n tàṣì wà láyé tá wà láàyè tọ́lọ́ ń jẹ́ fún wa sí pé à lè jókòó báyìí ká máa wo bí ìlú ṣe rí báyìí àwọn ọmọ wa tó ń jáde léèwé wọn ò ríṣẹ́ ṣe most of them ìṣẹ̀lẹ̀ kan máa lé lápò òkèèrè kan láwọn fẹ́ gbowó tó bá gbowó lápò kan máa wá kí ni bàbá Ìjẹ̀bú wọ́n tó ń ṣe nìyẹn kò síṣẹ́ tó dáa fún wọn because àwọn leaders tó yẹ kán plan kan fún wọn wọn plan fún ara wọn ló ń jà fún àti jáde nínú ìlú yìí àti jáde síta like many of us wọ́n ti jáde síta wọ́n rí bó ṣe rí lọ́hùn but tí wọ́n bá ti jáde wọ́n á kó family wọn nìkan lọ sọ́hùn wọ́n á enjoy tí wọ́n bá ti padà sí ìdá kò sí ìdókò wọn mọ́ wọ́n gbé jíìpù wọn kọjá lọ bàtà omi sí wọn lára kò sí títí di bá bàjẹ́ kò sí ìdókò wọn eré àdọ́ọ̀tì kò sí ìdókò wọn but àwọn afẹ́ sọ pé ìyẹn kọ́ làwọn ń ṣe adúgbò lọ́wọ́ Ọlọ́run fún gbogbo wa ṣe in fact nínú Ìjẹ̀bú Congress most of the people tó wà nínú Ìjẹ̀bú Congress 99% of them àwọn tó ti dá ní nǹkan wọn fúnra wọn tó dúró pé àwọn ẹgbẹ́ àkọ́kọ́ lọ́wọ́ anybody no in fact service organization Ìjẹ̀bú Congress jẹ́ kò sí one person one of us tó ń gba salary one kọ́bọ̀ nínú Ìjẹ̀bú Congress à ń fi tiwa sílẹ̀ fún wọn láti ṣiṣẹ́ yìí àwọn là ń kó sílẹ̀ láti fi ṣiṣẹ́ but many of us then ṣe including our chairman there so láwọn pé àkọlé máa ṣe lè báyìí náà ká fìlú sílẹ̀ káwọ́ ṣèrà ká ní bó ṣe máa rí náà ni tó bá yá àwọn ọmọ wa bèrè wa lọ́wọ́ wa létà ṣẹlẹ̀ yìí náà wà láyé gbà yẹn èyí náà sọ pé ọmọ Ìjẹ̀bú ní ìlà ẹ̀rẹ̀ ń jáde síta ẹ̀rí nǹkan tó wà kún lọ́hùn ẹ padà wá sí báyìí kí lẹ ṣe nígbà tí wà ń bẹ̀ àbí decide pé wá tójú ò bá dé fọ́ aláti àfọwọ́ bojú ẹ̀ ni pé time ti tó fún wa láti dìde pé èyí tẹ́ tó ti kọjá ó ti tó ìyá omi continue àti máa jẹ wá ń Jẹ̀bú náà. Let's look at it for 8 good years kí present government tó débẹ̀ kò sí kankan fún Jẹ̀bú náà nothing for Jẹ̀bú nation nothing kò sí kankan tá a rí gbogbo akọ̀tún akọ̀jú sí ibùkún gbàgbé ara wa ìfà former government tó lọ síbẹ̀ wọ́n á ní gómìnà Abẹ́òkúta kí ni gómìnà Jẹ̀bú kọ́ ṣé kò sí àléèyàn tó lè jà fún amúni àléèyàn tó lè sọ̀rọ̀ fún amúni àbí kí ló ṣẹlẹ̀ láti dìde pé we form an organization a congress tó máa jà fún Ìjẹ̀bú and it's for all sons and daughters of Ìjẹ̀bú land all sons except ẹni tó bá ti ní criminal record nìkan lórí join wa anybody tó bá ti jẹ́ Ìjẹ̀bú son and Ìjẹ̀bú daughter all over the whole world is a member is qualified to be a member. But if you have a criminal record, sorry, you don't associate with criminals. So the only difference to one on it. So you have to decide, now is the time for us to do it. Like in Ìjẹ̀bú Congress, daddy. And the thing ṣe díẹ̀ Ọlọ́run ti fún wa ṣe. In the past few years, I did ṣe àwọn programs from traffic for my elevate problems àwọn èèyàn wa. Àti ṣe free health program 2 days free health program àti ṣe security summit in fact the first security summit in Ìjẹ̀bú land àti ṣe poverty alleviation program tí professor ọba lead àwọn èèyàn tó lọ fáwọn èèyàn wa ní nǹkan ṣe jẹ àti ṣe so many other things ṣùgbọ́n àwọn believe okay this time around ó yẹ ká lè try àti kàwọ government àwọn tó wà ní government afẹ́wò nǹkan tó bẹ́ẹ̀ ṣe á gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀ nìkan bá ibẹ̀ ṣe ń sìn aláti gbárùkù ti àwọn tó wà ní government ń sìn we have to support them because abani let's just leave them ọlọ́mọ àṣepọ̀ tó bá wù wọ́n in the process one commit mistake
àwọn náà ẹ̀rọ yẹn náà at the end of the day wọn náà máa gbé àbúrò tẹ̀ but a lè lé èèyàn wá ń bẹ̀ tó jẹ́ tiwa ká wá fi sílẹ̀ àlàyé decide we on our own from Ijebu Congress ada committee kékeré kan sílẹ̀ kó bá brainstorm lórí projects and infrastructure tó wà ní Ijebu land most of them ti collapse but how do we resuscitate them how do we bring them back so that at the end of the day tí wọ́n bá follow nǹkan tá a kọ sínú ìwé yìí Ijebu nation our progress in fact Ijebu nation we all crave the greater Ijebu nation we all crave for a lè achieve a lè possible nígbà tiwa la ṣe ṣe ìwé kékeré ìfẹ́ gbọ́ this is our own suggestion we call it proposed Ijebu nation infrastructure and project development report a máa fún chairman wa ní ìwé yìí proposed Ijebu nation infrastructure and project development report àwọn máa fún chairman wa ní ìwé yìí copy sama fún ọ ní kó bá go through ẹ̀ a mọ̀ pé pẹ̀lú àṣẹ Elédùmarè àní àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn wa ń Jẹ̀bú tí wọ́n bá lè ṣe nǹkan tó wà nígbà yìí gbogbo wa nínú wa máa dùn nílẹ̀ Jẹ̀bú because ó cover gbogbo areas tí a fi pé wọ́n lè ṣe ìlú yà fi dá so on behalf of the Ijebu Congress Mr. Chairman I want to present this to you. Ọlọ́run àfàìsí ọlọ́run àfàìsí pé I'm torn between protocol and culture. Protocol will give me the privilege to sit down. But culture teaches me how I want to. I'm going to go up and so I choose culture over protocol. I choose to study. It's a very strong coincidence. Philip's offering, Quran chapter 3, verses 26 to 27. It says, I was behind in a shaitan. Kula lakum al-malika the meaning, 2 verses later, I am Lord of power and rule. I raise my peace, I bring down whom it pleases. He brings the night out of the day, he brings the day out of the night. He brings the dead out of the living, and the living out of death. He gives sustenance to whom he pleases without measure. When I decided to make those 2 verses part of my prayer about 25 years ago, it was a meaning that caught my attention. Oriki Olomide. And I thought I really understood the meaning of the verses. As at that time, this event has shown me which is not 2 more verses. Because here I was, for 2 years, I was under prayer. River God spoke to you as a chairman. You was the second person to talk to me about it. That's it for us to talk about it. Next week and before. You are as a chairman. You might want to know, I won't know. And I can tell you who have spoken to me. Come on, chairman. And there I was, part of the team, of the leadership team. And there known to me, God has really plans. And for me, it's like, to buy the church, one of very big testimony. What has happened to me is the biggest testimony that I can give in my life. God
because on the political scene, I had gone into the cooler in the recent of that. Politics also have been also shame. Man or lobby. I don't do it. But God has just shown that He's a Lord of power and rule. He raises whom He pleases. He brings down whom He pleases. And from every situation, God can reverse it. That is what He has the power. And I give glory to Allah. I give glory to Allah. I give glory to Allah. It's a lesson for me. I'm Babani, I drew to you to go for. That is the story. No first salute to the Congress. Like you said, I'm a part of it. I remember when the ICTV Congress was to take off. And when the chairman was out, the wire declared, I was a little bit hesitant. Oloro Buwale Kaka, the same thing. So at the point I had told myself, who are you? I was going to be this one day, they're very, very happy. And so I accepted, I would head the TV of the Congress. And like we said, the first one we did was October. I mean, there was just one guy. October, and that was very strict. Alhamdulillah, I enjoyed it. And I think we were just setting that standard and pace when this call came. It is a higher call. I want to thank the Congress, and my prayer is that although Afro Congress may all be well with that to achieve what it sets out to achieve. But let me tell you also that these things here are some of the things that have made the cardinal points of my administration. I have held 2 meetings with the management team of the council, and I told them that my mantra is an honest, open, transparent administration. Somebody called it HOT, honest, open, transparent administration. And some of the things, like I told them, in those days we used to have PWD. What has happened to PWD? What was PWD doing that we are going to resuscitate the worst department? And we have started an organization. Okay, killer me. How many members of staff do we need to do? The party and the city to do. Can we day and do what are the things we need to get by working on those ones already? The city is dirty. It is not the best. We can do beautification. Another member of the Congress, who is my very close friend, Shola Adepa Shulex. Shola has volunteered to beautify the streets free of charge for people. And even before the elections, they had Shola to joke. Shola, this is what I want. We went around from the flyover to the end of the road. What can we do? The blueprint is out already. I got that blueprint, even Kabish election from Sholex, and what we can do But he's going to do this one free of charge for us as his own contribution. And the idea is that even the council behind me will probably talk to corporate organizations, corporate social responsibility. Aversion for that matter. But aversion will come and fund it. We'll put your Good day everyone, this is ICT. We are here with Wale Adeda, Chairman of the Jebu Local Government. Sam, please can you tell us your plan for this? Well, it's not a new local government, it's an old local government. It's been in existence since 1970.
conversation. Our idea of coming on board is to change the way things have been done. Like Chief Obafemi Awolowo always said, the greatest group for the greatest number of people. We're going to touch education, we're going to touch security, we're going to touch agriculture, we're going to touch the local economy of this local government. We're going to make life more meaningful for our people in a way that will be like what our fathers used to do before independence and shortly after independence during the First Republic. It's going to be a name day in this local government. So in the next 5 years, where do you see this? In this local government, in the next 5 years, by the grace of God, we should have increased the number of people studying engineering in our universities. We should have increased the number of people studying medicine to become medical doctors. We should have increased the number of people studying law to become lawyers in this local government. And within the next 5 years, we should be processing a lot of agricultural products which we are sending out from the local government as raw materials now. And because of that, we should have created an enabling environment for employment by the grace of God. On behalf of Ijebu Congress, we're welcoming you, sir, and say God bless you. Everything you say. Thank you very much. sir. Thank you. As you all have heard, this is the chairman of Ijebu East local government. So stay tuned as we bring you more on ICT. ọmọ bá ń ta ògòrògàlúdà gbọ́nù jagun ọmọ ṣe ọmọ ra ọmọ oníyebu àgbà ń do gẹ́rẹ́gẹ́rẹ́ níga lóde ìka níbi ẹ̀jẹ̀ kú sí òdodo omi owó yémulẹ̀ omi ilẹ̀. Àwa ti lómi nílẹ̀ ká ìṣàwó láyé ìṣàwó òde o bàbá yeye. Ẹ̀wẹ̀ sóòrè Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ó ẹ̀sọ́. Ẹ máa ní sùúrù kúrú sí kọ́ máa wọlé.